Ọlọ́run tí ò mèrè tí ò máa wàdà. Ó kàn lè sáré sọ pé Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà. Láti ẹ̀yìn yẹn. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà. Ayé ò gbà. Ẹ jẹ́ kí gbogbo àwọn obìnrin yẹn dìde. Ọ̀run ò gbà. Ó fàyè ṣàwòtí. Ọlọ́run tóbi. Ọlọ́run bàbá gbà. Ọlọ́run tóbi kí gbogbo wa bẹ nínú ayé wa là ń lọ yìí. Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ ìwà láàyè láyé àti láàyè rere. Ẹ jọ bẹ́ẹ̀ rí ẹ sọ fún àwọn ọmọ mi iṣẹ́ yìí lẹ́gbẹ̀ẹ́ wọn ẹ já dìde. Ẹ lè ṣe bàbá ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ já dìde gbogbo ẹ̀yọ́ mi ẹ já máa já dìbò. Bàbá ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ọ́. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá gbà ọ́. Ayé ò gbà ọ́. Ó fọ̀run ṣe ọ̀run ò gbà ọ́. Ó fàyè ṣàbòsí. Ọlọ́run tóbi. Ọlọ́run bàbá gbà ọ́. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ sọ fọ́lọ́run pé for you are good and your mercy is forever. Àwa tá a ṣetán láti dá gbogbo ọpẹ́ yẹn padà fún Ọlọ́run. Àwa tá a mọ̀ pé gbogbo èmi tá a mí sínú síta kò sí ìta sanwó nù ẹni o. For you are good and your mercy is forever. For you are good and your mercy is forever. You are good, oh, your mercy is forever. Hallelujah. Oh yeah, Jésù olóore o. Olóore. Ẹ̀rí pàwọ́ àti amóore àfi bẹ́ẹ̀ kọ́. Jésù olóore o. Olóore. Mẹ̀sáyà olóore o. Olóore. Ó kú nítorí mi o. Ó tún jìyà nítorí mi o. Bàbá tó kú nítorí mi o. Ó jìyà nítorí mi o. Ó yá ṣe kájọ gbọ́rọ̀ òyìn yẹn. Ìròyìn ayọ̀ ìròyìn rere. Oya ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Gbàdọ̀ balẹ̀ ọba. Ọlọ́run tó ń gba gbogbo dọ̀bálẹ̀ àwọn ọba kékèké. Mo ṣe kábíyèsí rẹ̀. Ọba tó ń gbénú wúndí aṣọlá. Ẹ jẹ́ kí Ọba àwọn tó ń ọkùnrin máa gbénú mójú yẹn. adélébọ̀ ṣògo. Funfun nẹ́nẹ́ òbìrìkì tí yá jípọ̀jọ́ ìbúdà. Ọba tó torí ẹni tí yóò sún wọn ṣe. Ó yá kí ni máa fi sóore rẹ̀ Jésù. Ọba ògo. Ó yá ẹlùlù ẹ̀kọrin ẹ̀yin Jésù ọba. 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 Ọba ẹ̀rí lónìí. Ó yá kọrin o kọrin kọrin o. Kọrin ẹlùlù ẹ̀kọrin ẹ̀yin Jésù ọba.
Kọrin kọrin yẹ. Akọ́là fọ́mọ lórin ọmọ Bísọ́lá. Kọrin o. Kọrin o. Ó yá nítorí ọba ẹ̀rí mo fẹ́ gbàlùdà. Mo mà ti lọ́lọ́run lẹ́yìn. Ẹ ò lè dá mi dúró. Ẹni táyé òní dá dúró ló máa dìde ní Tàdéjì. Mi ní mi ti lọ́lọ́run lẹ́yìn gangan. Ẹ ò lè dá mi dúró. Wọ́n láwọn youth tó wà bí wọn pọ̀ ń bẹ̀. Ó yá mo lọ́lọ́run lẹ́yìn. Ẹ ò lè dá mi dúró. Ó yá 1, 2, 3, 4. Baptist. Aláyọ̀ mi. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni Jésù yìí. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi. Aláyọ̀ mi ni. Orísun ayọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni bàbá gbà. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Ó yá ẹ̀jẹ̀ dábìrà fọ́ọ̀bà ọlọ́lá sẹ́. Ẹ̀jẹ̀ dábìrà fọ́ọ̀bà. Ọlọ́lá. Ṣé bó ṣe lè dábìrà fọ́lọ́ náà nìyẹn? Àwọn kan fẹ́ dábìrà wọn dẹ̀ lórí ọ̀fẹ́ yẹn wà lọ́sítù báyìí wọ́n ní. Ó ń pause fún Jésù. Oh God. Àwọn táǹtó yẹn jẹ́ ká sáré sọ̀rọ̀ àṣẹ yìí. Oyin biribiri, oyin biribiri, oyin biribiri, oyin biribiri, oyin biribiri, oyin biribiri. Ó yá oyin biribiri biri kan mi o. Àwa tí rí àti àánú àti ìgbéga máa yí kàn. Oyin biribiri biri ó kàn mí o. Oyin biribiri biri ó kàn mí o. Àánú Olúwa yìí gbọ́nà ṣó ti yí kàn ẹ́. Agbára mi kọ́ bàbá, àwẹ̀ mi kọ́, kì í ṣe pé mo dára, igi lẹ́yìn ọgbà mi ni, igi lẹ́yìn ọgbà mi ni. Gbogbo ẹ̀yin ìyá àti bàbá yẹ kí á tẹ̀lé ṣe nítorí ọba aláṣẹ wà ń bí. Mi ní igi lẹ́yìn ọgbà mi ni. Ọba ẹ̀rí ojú ẹ̀ ò fọ́, etí rẹ̀ ò di. A ó wá ọtí láyé o. Ó bá jẹ́ bá ó yá enter his gate with singing hallelujah. Ọba ẹ̀rí tó bá jẹ́ bẹ̀ sọ pé gbogbo tí mò ń dúpẹ́ lé lórí lóògùn yẹn. Gbogbo àwa alábàádúpẹ́ gbogbo wa la máa rọ́pẹ́ dá níwájú Ọlọ́run nígbà gbogbo. Àní gbogbo tí mò ń dúpẹ́ lé lórí lóògùn yẹn mi. Ayérayé ṣe mí lóore. Ó ṣe mí lóore. Èmi ẹni ẹ̀ka ọjọ́ sí. Ó yá gbogbo tí mo ní o, àfi Jésù lọ. Gbogbo tí mo ní, àfi Jésù lọ. Ọba tó dá mi lọ́lá, tó ṣe mí lọ́gàn. Òun ló dá mi lọ́lá, tó ṣe mí lọ́gàn. Ṣé ni bàbá dá mi lọ́lá, tó ṣe mí lọ́gàn. Pariwo ṣe Jésù. Ẹ máa mú jóbọ̀ níwájú náà. Ó ṣe Jésù. Prophet àdúrà gbé mi ọ̀kẹ́ máa dúpẹ́. Mrs. Caroline Ọmọ́tọ̀ṣọ́ máa mọ pẹ́ bọ̀. Wòlíì ẹkún dayọ̀ mi máa dúpẹ́ pẹ̀lú ọba ẹ̀rí. Ó máa ṣe Jésù. Kí ni mo máa kéde rẹ̀? Ó bàbá sọ mí dòmìnira. Ó wá ṣóhun ayọ̀ fún mi. Bàbá gbà. Ẹjọ́ àwọn tí ò
bá lè jó dáadáa lè yá wọn jó díẹ̀. tàbá ní a máa karol olúwa ò lè kà á tán ká tó kúrò ń bí láíláíláíláíláí. ọba ẹni bàbá san ẹlòmínira ó wá ṣóhun ayọ̀ fún ẹ lónìí. bàbá nítorí gbogbo àwa táwa bá wọn dúpẹ́ ògbígbà ti gbà á láìláì. Prọfẹ̀tì Jani Prọfẹ̀tẹ̀sì Abọ́sẹ̀dé Àyàbá Jésù Prọfẹ̀tẹ̀sì Ọpẹ́ Adékànbí ògbígbà ti gbà á láìlára. Ẹkún wá gbà mí o Ọlọ́run onímọ̀lẹ̀ yé o ìyá ti gbà á láìlára. Ẹkún wá gbà mí Ọlọ́run onímọ̀lẹ̀ ńlá o. Òkìtà ti gbà láìlára. Ó yá nítorí gbogbo ọmọ Mósè orí mọ́ ládé jẹ́ ká sọ fún Ọlọ́run Mósè orí mọ́ ládé. Ní olùkọ́ wa Ọlọ́run rán sáyé láti dẹ̀gbẹ́ yìí sí. Báwo ló ṣe sọ ọ́ kiri Mósè rà ló sọ orúkọ ẹgbẹ́ náà. Kérúbù Séráfù ló sọ orúkọ ẹgbẹ́ náà. Ó bá wá jẹ́ bẹ́ẹ̀ Jésù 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 o Jésù. Ó tí ẹ̀jẹ̀ lè fi jódà padà fún bàbá yẹn. Wọ́n yìí wọ́n máa yí Ọlọ́run mi ọ́. Fún gbogbo rẹ̀ tó ṣe fún mi. Fún gbogbo àánú rẹ̀ fún mi. Wọ́n yìí wọ́n máa yí Ọlọ́run mi ọ́. You're welcome in the name of the Lord Almighty to this program. We welcome you to the Unstoppable Omba Eri SOG's concert. The welcome address. Glory be to God Almighty, for He has made us witness this glorious day. To the glory of God and the adoration of His holy name, I heartily welcome you all to the annual edition of the Unstoppable Omba Eri's Day. This is an occasion of joy and happiness for us all as we have come together for this auspicious day. A program packaged by Million Music Productions and King's Grill Events. Omba Eri's Day 2021 is a 3-in-1 event which includes the official launching of the brand Unstoppable Omba Eri's concert, the decoration of the brand patron, matron, spiritual father and mother, committees, and also the presentation of honorary awards to the great eminence. Today I feel privileged and honored to stand here in front of you all, and I feel extremely honored to have your presence. Your presence is highly appreciated. Thanks for coming, everyone. We have gathered here not just to praise and worship alone, but to celebrate everyone's morals, disciplines, compassion, and achievements which this award displays. I have the honor of congratulating all the awardees with their advanced achievements and outstanding personal development. I am sure that every one of you will be progressing in the future and thus contribute to the common being of the environment.
The concept has been established with the vision to serve humanity at large, which is not just based for the gospel scene alone, but it includes production of music, organizing empowerment programs, catering for all types of joyous events globally. We have impacted lives, not just on the social media, but in the real life. Our mission is to continue impacting lives without ceasing, and with the grace of God, we are surely to deliver without default. In conclusion, I would love to thank everyone present here tonight, the committees, the various churches, institutions, organizations, the eminence, the guest ministers, and the crew for their benevolent support, presence, participation, and contribution towards the success of this concert. God bless us all. Please do enjoy the rest of the moment you're spending here.